se bo se ma gbadua le le to le wa okuku oku e to le wa okuku oku e so le wa okuku oku e so le wa okuku Jesus oluwa wa shalom eh gbadua you are not praying money be 21 I have about 21 prayer point but in back pe kekere nu ensin while I call leech out of it tori no isimi pupo we don't have much time to rest ta ba fe sori of any three one of share the case by three according to our own promise all men atobirin pada and the women etun pada si we are going power to the powerhouse. Etun ma tobi itana we go to line up like that of this to fe ni seju kekeke you ask for what you want ta ba be wa tu jade and after that you come to the 6 o'clock by 6 o'clock to be ready 80 we're going to start the 8 after we round 15 up that minutes one. To 12 15 minutes to 12 Loru and then midnight, to be ready we'll start the game Paris after 12 we're going to see 2 Loru. We're going to round up by 2 to be ready 6 and we'll start the game by 6 or 2 he said this year you want the day can Lord you are the nice rush you're screaming with me God. You are the spirit of resemblance. Get out of my body. Hey, you the youth in man. Like I said, I want to make you hey, mama, vibrate. You will vibrate you. You are the spirit of resemblance. Oh, I'm not in my body. What are you doing? Get up. Get up. Get up. Oh, yeah. Pray. Dua. Jesus, Oluwa. Jesus, Allah. A minimum of 20. I can tell you what battle means. Baba yes on kaka. That man said something. Oni kini nkan ti baba won fi le fa won. He said what does his father left for him? Ibere nla ni o. And that is a great question. Boya emi yen gbe wa fun won. Maybe the spirit bring to him. O gbe wa sugba won gan pa brought him so. But he said won turo jinle. And he didn't even think deeply on it. Kini daddy re gan fi le fun o. What does your dad leave for you? Koko. You think leave a better cocoa for his children? Some of our father does not leave. Instead of him leaving the world, he left a battle. And now two they look alike. But at Ogun, that is wealth, the property and battle. They say, eh? Oh, Ji. But I will kill Ogun Simbi Akpari. Just the same letter now the Ogun. Ogun. Can you spell the Ogun? O G U N. Eh? This. Toba gbadua lo so. If you are not praying this afternoon, wa ri ko ma pada gba won adua. You will see you still later pray those prayers. Igbayan o wa le mo epa le mo boro mo. Then it might be too late. O gbogbo baba, all the fathers. Kidi. Of a good father. No man fi ogun le de oma. They are giving wealth and for their children. But inta fi le de iwo. What they have given to you. Ogun na fi le de. They have labored you for you. Togun ya o ba tun se fun. And if that party is not kaka for you. Iwo de lele. You. O ti bi ma jo bi eda. Now you have a lot of children now. What did you want to give to your children as well? There are some people that will condemn you. God is going to blame you. If you did not fulfill the promise, the reason why God has raised you this number two, your own family member, they are going to put the blame on you. If you are unable to fulfill, number three, there are some you have been sent. And they're going to rise through you. If they could not rise through you, they are cursed. Never allow you to have rest. They are cursed. You learn law. Who are those holding my life to them? Don't allow him to have rest.
ẹ̀yin lọ́lọ́run dẹ̀ ràn sí mi. And you are the one God sent to me. Ẹ̀dẹ̀ tí fi jíṣẹ́. And you have not even been able to do it. Olúwa ẹni tó ràn sí mi pé máa sara ẹ̀ dìde. The person I sent to me that I'm going to write through. Gbogbo ènìyàn láti kọ́ pé. Everybody has been reaching about. Ipasẹ̀ ẹnìkan ló máa gbàdúrà. Through somebody you are going to be reading. Ìlú yẹn tó fi gbúdọ̀ gbàdúrà. That is why you need to pray. Ẹ̀mí àfikọ́ ogun. The spirit of battle of the Israel. Jẹ́ lára mi. Wà á lọ wájú, wà á lọ ẹ̀yìn. Wà á ṣe bí ọkùnrin. You are like a man. Ẹ jẹ́ kí àwọn obìnrin rá máàrin wa. Let the women let them say not to be seen. Kí àdúrà yẹn kó rá wọn máàrin wa. Let the fire be burned. Ẹ̀mí àfijọ́ ogun. The spirit of resemblance of God. Kí ló ṣe lára mi? What are you doing in my body? Kí ló ṣe? What are you doing? Jáde! Oyè Ẹ̀dúwẹ̀! Ọ̀yáyáyáyáyáyáyáyá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí internet. As many of you watching us now. Tó bá jẹ́ ọkùnrin. If you are a man. O jẹ́ wá ọ̀nà dé kejì ara kejì. Better look for way to get to kejì. Kó pe àwọn ọmọ ẹgbẹ́ kò máa ń ṣeré. All your children is not a joke. Káwọn náà wá gba àdúrà. Let them come and pray. In Jesus mighty name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Ṣé ẹni bẹ́ẹ̀ ti ṣe ń gbàdúrà yóò dáa? Ah, the way you still pray is not to move. Màá sọ fún yín lọ́la àbọ̀túnla. I'm gonna tell you tomorrow on this one. Wọ́n fún mi ní 5 hectares of land in Lilu mi. I was given 5 hectares of land in my hometown. Wọ́n ní kí n máa fi ṣe sọ́jí. They asked me to use it for crusade. Dádì mi wá wà. And my daddy. Wọ́n ní wòlíì. He's a prophet. Ǹjẹ́ o mọ̀ pé ilẹ̀ àwọn bàbá bàbá wa. Do you know this that our forefathers land? Wọ́n gbà lọ́wọ́ wa. They take it from us. Kò sí olú ọmọ tó lè gbà. And there is no child in the house that can claim it back. Wọ́n ní a ní fat. So we have the fat to prove. Tí a lè fi gbá gbogbo ilẹ̀. That can claim this land for us. Ṣùgbọ́n kò sí ẹnìkan. No one. Kò sí. Nobody. Ṣùgbọ́n ìwọ nìkan. For you alone. O dẹ̀ dé. Single handedly. Wọ́n dẹ̀ fún ọ ní 5 hectares nínú ẹ̀. And we were being given the land single handedly. Bàbá mi ni. My father say how. O ní ká ní pé àti ẹ̀rẹ́ èèyàn gidi gan. I think there is someone that rise up. Tọ́ba gba ilẹ̀ yìí. I think we get claim the land. How many plots ló máa kẹ́ ní bàbá yìí? How many plots will it be the share of his own father among the families? Ohun tó bá wá jẹ́ one plot ló kàn mí. Even if it's one plot. Láàrin àwọn ọmọ ìyá ẹ. Among your mother's children. How many plot are you going to get? Meter. How many meters are you going to gain? So wà bí apárí. Wà bí. O sì ń bí o. Wà bí. Náà wọ́n méjèèjì. Raise your two hands. O ẹ̀mí ogun tí bàbá mi fi ilẹ̀ fún mi. The spirit of battle my father has slipped for me. Jáde lára mi. Get out of my body. Ẹ̀yin ọkùnrin yẹn dà. Where are the men? Ẹ fi àwọn obìnrin lẹ̀ o. Just leave the women aside. Ẹ̀mí ogun. The spirit of battle. Tí bàbá mi. Na my father. Tó fi ilẹ̀ fún mi. Has slipped for me. Kẹ́dọ̀. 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 Ní orúkọ ńlá ti Jésù Kristi. Olúwa wa. Ẹnáwó yẹn méjèèjì sọ pé. Ogun ló yẹ kí n ní ogun kọ. I suppose to have inheritance not battle. Ìwọ ẹ̀mí ogun tó rọ́pò ogun. You the spirit of battle that replace inheritance. Jáde lára mi. Get out of my body. Ẹnáwó méjèèjì sọ pé. Raise your two hands. Ogun ló yẹ kí n jẹ. I ought to receive inheritance. Kì í ṣe ogun. There is never a battle. Ogun ló yẹ kí n jẹ. I ought to receive inheritance. Kì í ṣe ogun. It is not a battle. Ìwọ ẹ̀mí ogun. You the spirit of battle. Jáde o. Olúwa. Jesus alone. Ẹjọ́ ẹ túbọ̀ gbàdúrà. Please pray the more.
Ogun lo ye ki nje ki nse ogun. I ought to receive inheritance property. Iwo emi ogun ti o ropo ogun. You the spirit of battle that replace inheritance. Same thing eyin lo mo so pe same thing ni. You are the one that said it is same. Baba e ti ra anugba. Ogun ogun I ought to receive inheritance. E o ri anugba. Your famous. Baba Adesoji ogun lo ye ki nje. I suppose to receive inheritance. Ki se ogun. It's never about you. Sugba boda emi ati e ogun la je ka ri sogun. Myself and yourself we are inheriting part you. Ki lo de ti e o na wo soke. Why are you raising up your hands? Oluwa ogun lo ye ki nje. Lord, I ought to receive inheritance. Ki se ogun. It is never about you. Emi ogun ti mo je. The spirit of battle I am. Oh, you get up. Shogun ogun lo ye ki nje ki se ogun emi ogun ti mo jogun spirit of battle inheritance oya gara oya gara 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 in Jesus mighty name we pray aye yin ma da life become good oya you ought to do something no one has ever done in your own house. Baba Jerry Agba, one king she program called Radio Loni. And Father DJ Evangelist asked me to go and hold a program on her today. For Odowa. I told the for Odowa. Then I speak to a point. Power to take over, to take any over the government. Interview me. The person that interviewed me. Oh, son, Lord, interview. He was lost in, why interview me? Agbara lati gba ijoba power to take over the government mo wa so de bi kan mo ni ko si eni tolorun da laye ti o ni ijoba I said it to a point that there is no one greater than God that does not have a government bibeli tan ka se mi leti even the Bible that was written nigba ti olorun da aye ati orun I God created over da eniyan and created oni kan wa ma bisi kan wa de ijoba and they have dominion lori ohun gbogbo and everything he said that I fi joba lori ohun gbogbo so dominate ko yen lo wa joba le wa lori things were dominating and now one message so raise your hand ogun lo ye ki nje I ought to receive inheritance. Ki se ogun. It's never about you. Emi ogun ti mo je. The spirit of battle and inheritance. Lara iya ati baba. My mother and my father. Wa ni loruko Jesu. Wa ni gero. Se gero. Oya duwa. Dua, dua, Jesu Olua wa. Amen. Eyi pada bo se npele ti mi. Now changing the way they are calling in my ears. Apa ogun to ma nfara ninu aye awon to bi mi. Ah, the mark of battle that you to reflect in the life of those who came before you. Nipo ti fe lase yori. At the point where they want to be successful. To de to ma reflect ninu aye to mi. And they reflecting as well in my life. Ena won meje chisoke. Raise your two hands. Wa ni oya pare. Say oya be raised. Apa ogun. The mark of battle. Yo ma nje yo. That you to reflect. Ninu aye awon to bi mi. And the life of those that came before you. Nipo ti ta ti fe lase yori. Whenever they want to be successful. Demi na de to fi jo won. And you to resemble. Wa ni pare. Boa doa Jesu Oluwa wa. Amen. Esha mi dada. Amen. Ogun to ba baba mi dagba. The battle that aged with my father. Ti won o se dele ileri. In time to get the promised land. Kosi okunrin to nbi omo ti oni lokan lati se rere. There is no man that gave birth to a child and ever have been to mind of prospering. Be 5 years ago. About
ọdún márùn-ún sẹ́yìn. Àwa àti bàbá general evangelist wà ní Jerusalem. Àṣẹ bàbá general evangelist wà ní Jerusalem. Bàbá kan wá wà. There was a man. Bóyá lecturer ni ní Kenani. Maybe he's a lecturer in Kenan. Bóyá òun ní seminary. Maybe the seminary. Ó wá sọ testimony. Then he was sharing the testimony. Èmi wá ń rẹ́rìn. Then I was laughing. Bàbá wa ni olú àlọ́. Kí ló sọ sọ ọmọ ìrẹ́? Why are you laughing? Mo ní bàbá. I said, Baba. Testimony yẹn ti late. I said, the testimony is late. Gbogbo èèyàn wá ń wò mí báyìí. Everybody was looking at me. Màá sọ ìdí fún yín. I'm going to tell you the reason. Dádì yẹn kọlà báyìí. That man has a tribal mark. Ṣé provost ni wọ́n? Ẹ ṣe sá. Wọ́n ní nígbà tí wọ́n wà ní age of be 20 something to àbí be 30. He said why is about 20. Wọ́n ní wọ́n fún wọn ní scholarship kan lọ ìlú òyìnbó. He was given a scholarship to travel abroad. Sá. Wọ́n ò wọ plane débi pé wọn ò dé ìlú òyìnbó. He didn't even board the plane not to talk plane of going abroad. Plane àkọ́kọ́ tán máa wá àkọ́kọ́ wá wọ̀ padà. The first plane is going to board again. Àdé bàbá yẹn àti tó èjì wo sá. At the age of 60, wọ́n wá ṣe ẹ̀wọ̀ plane. Kì í ṣe láti lọ fún scholarship mọ́. He's not going for the scholarship again. Wọ́n kàn lọ fún tourism. He just went for tourism. Ṣé jọ ṣé mo get it tí mo sọ pé tí lẹ́jọ́ bí mi ò get it. Àwọn ẹ̀rí kan wà sá. There are some testimonies. Jẹ́ ń fún ọlẹ́yọ kan sí. Let me give you one more. Bàbá kan sọ pé wọ́n kéré sí nọ́mbà wa. A man said they are too small to our number church. Àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Kí bàbá yẹn tó pick. Before the man pick. Ó pick at the age of 80. He pick at the age of 80. Ọdún mélòó ló fi lògo. How many years did he use the money? Orin tó kọ yẹn tó padà sọ wọ́n kéré sí nọ́mbà wa. Ìgbà wo ni bàbá yẹn ti kọrin yẹn sẹ́yìn? When has he sang the song? Ṣùgbọ́n agbára kan gbé pamọ́. Our power has carried. Kẹ́hìn yí àdúrà yẹn padà. Let me change the prayer. Ogun tó gbé bàbá mi pamọ́. The battle that hide my father. Tó tún gbé mi náà pamọ́. That hide me as well. Ayé mi o. My Lord. Jáde kúrò nínú ogun yìí. Come on from this battle. Ogun tó gbé bàbá mi pamọ́. That hide my father. Tó tún gbé mi náà. That hide me as well. Pamọ́. Lord. Ayé mi o. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Bàbá bíṣọ̀bù ni kì í máa ṣeré. Bishop said it's not a job. Èni ṣé ọ̀n pé àdúrà tẹ́ ẹ̀ máa ní kí n gbà mo nílẹ̀ o. The prayer the Holy Spirit said I should pray. Ababa 21. Ṣùgbọ́n mi ò mọ̀ wojú ẹ̀. I did not even check it. Nǹkan kan ló máa ń ju jáde. Something is strong. Ó jẹ́ múrasẹ̀. Better be put my phone. Ẹ̀mí ogun tó gbé bàbá tó bí mi pamọ́. The spirit of battle that had a father that be able to me. Ó yàtọ̀ sí tẹ̀ kan o. It's quite different from that of your own. Tó ní oyún ògo. And he had a pregnant seal of glory. Tí ò le bí. But he could not get back to it. Tó tún gbé mi náà pamọ́. And he's hiding me as well. Tẹ̀mí náà tún lóyún ògo. And I had a pregnancy of glory. Tí mi ò tún rí oyún ògo bí. I am unable to get back to you. Wà á ní ẹ̀mí ogun. Share you this bit of battle. Kéde lára mi. Get out of my body. Máa lọ ibò mẹ́rin. Go elsewhere. Wà á máa mi ara. You be vibrating. Màrímọ̀ sẹ́ndà lè ka pàlì. Nígbà yára ka pàlì. Yára ka pàlì mọ̀ sẹ́ndà lè ya. Ẹ̀mí ogun wọ̀. Tó gbé bàbá mi pamọ́. Tí ó lóyún ogun wọ̀. Tí ò lè bí. Tó dẹ̀ tún gbé mi náà pamọ́. Tí mo lóyún ogun wọ̀. Tí mi ò lè bí. Kẹ́lò. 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 Oyè Adúwẹ̀. Jésù Olúwa wa ṣe àmì dáadáa. Agbára tó bá bàbá mi rìnrìn àjò. The power that journey with my father. Tera
Terah. Who is Terah? Eh? The father of Abraham. Is the father of Abraham. Now put your ears. Abraham. The father that came back to Abraham. Terah lo ko e. His name is Terah. Oh, gangan lo koko ni lokan. He personally habited man. Lo si Kenani. In order to travel to Canaan. Oh, Abraham dani. He picked along with Abraham. Terah ni lokan. Terah habited man. Lo si Kenani. To go to Canaan. Shugban to ba ka Bibeli. Why you read your Bible? Ko debe o. You could not get there. Harani ni Bibeli lo ku. The Bible say it in Haran. Harani. He died in Hana. That is the wood. That was where he died. And that is where Abraham was picked out. Raise your hands. Emi ogun to baba ba mi ni ba to. Give a battle that journey with my father. Give a ba mi o se dele ilori. My father could not get to the promised land. Don't to tell me now. Follow me as well. Wa ti ara. You lift your body. Pada lenye mi o. Pada. Jesus, Oluwa wa, Sami dada. I want only Baba me fe to fogun ja Baba me. Who are those my father love that fight my battle with battle? Ti awon mo won na tun fogun ja mi. And their children is fighting me with battle. Demi na tun feran omo won. And I love their children as well. I want only Baba me fe. Who are those my father love to fogun ja Baba me? And they fight my father with battle. Listen. Tiri ajogo se dirin ajogo fun baba mi. That made a journey of glory to be a journey of empty for my father. Tiri ajogo. The made a journey of glory. Ogo ogun fun baba mi. I made it to be a journey of empty for my father. Ti mo de to fe awon omo won na. I love their children. Ti awon omo won na tun da mi duro. Children is shopping. Oh God. Esan to gba nitori baba mi. The vengeance you could not tell because of my father. Seven as a government. Daddy, money joba. I have a government. Shoulder loju po ni joba. Are you sure you have a government? Wa gba ijoba yen. You're going to take over your government. Mo lo ma gba ijoba yen. You're going to take over your government. Adua kubi meta. I will have about 3 people. Abe pada nbe ni role. I will start again from there. And now what make you choose? Raise your 2 hands. Pe ko le. Call it powerfully. Epe to ti di majemu ni bi ti ti bi won bi. That have become a covenant where they came back to us. One in one, calling in one. They could not build us in their house.
One big woman can ile one. They don't have more than a child in their own family. If they did not marry four wives, solution for one. There is no other solution. They are doing everything in rigor. The cord has become a battery in a house. She thought it dogu ni kapesha. But it demajemu. Epe toti demajemu. The cord has become a covenant. That is the way it is in our house. The cord has become a cord. He can fought my father. And it's reflecting in my life. And those men are here. No, I'm not talking to the women. They are understanding my noble. The cord has become a cord. Here that gave birth to me. That fought my father. And it's reflecting in my life. They are one year soaking. Jesus Amen dada. Amen. Oluwa shi mi loju. The Lord opened my eyes. Sugbon mi o ni fi so iran fun o. Ramon was using for vision for you. Mori eyin 21. I saw 21. Mori pe e wo aso kan. Baba kan de duro ti yin o na de wo aso yen. I see you putting on the clothes. Oluwa kilele stand by your side. Emi Oluwa so mi pe. The spirit of the Lord tells me. Won lo aso baba won. They used their father's cloth. Joy wa wo lo wa mi to lo aso baba re ri eleyi ti baba re ti wo. Who among you that you've used the cloth of God as well? Say ndobale fun o. Did I prostrate for you? Jo gba dua yi. Please pray this prayer. Na wo mejeje soke. Raise your two hands. Eyin to ku le woran o. The rest you can continue to do. Aso ogun ti mo ba baba mi pin lo. The garment of battle I shared with my father. Ti oro re nsise lodi lara mi. The voice is working controlling my body. Ina pa oro re lara mi. Fire destroyed the poison. Ina ti age. Oya pa oro re lara mi. Oya duwa. Ha duwa. Ha duwa. Ha duwa. Ha duwa. Ha duwa. Shebo shema agbale le. The way you going to pray. Oh. Jesus Christ, Jesus wa korin tayo tayo. Sing this song with joy. Ki so ni ogun. Is that the song about you? Wa ma ko gan. You be singing. Wa dramatize wa dramatize. Jo mi ti ni ko tetekute o. Tori bi te emi tekute ti tun ba le o. Mo tetekute o. Ko je didan ko le ojo meta ko ti je didan ko te keyboard fun mi. Nse to fi gbo mi lo si mo mo ki mi. Mo si mo bi mo wa. Ma je ni ti o mo nkan se 12 mi. Ko mo so pe baba yen 4k. Sogbo mo fo Olorun be o bo se lu nikan ni eleyi to gbo wole to ti sare tun sa lo si China yen wa bi marogolo ni temi marogolo marogolo ni temi marogolo Jesus of my glory what in be laye marogolo oya oya marogolo ni temi marogolo marogolo ni temi Oh, yeah, call the white the first person.
Lift up your eyes. Maroko lo nete mi o. Maroko lo. Maroko lo nete mi. Maroko lo. Oh,
jókòó yìí. Mo máa fẹ́ kó kọ orí yẹn gan. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sí ọ. Ẹna ọwọ́ yẹn sà. Gbogbo agbára ni kò fi kọ́. Sọ tẹ́lẹ̀ rere sí ayé ara ẹ. Márogolo ní tèmi. Márogolo. Let our eyes be closed. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sí ọ. I want to prophesy to you. Ó kọjá kí n búra fún ọ. This is more than me taking oaths in your mo pleasures. Mo lè sọ fún ọ pé ogun ṣe fún mi. I can tell you the battle has conquered for me. Bí máa ṣe sọ ọmọ nìyẹn. And that is what I'm going to say. Ẹnáwó ayé méjèèjì sókè. Raise your two hands up. Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì. I prophesy as a prophet. Mo sọ ìpè mi pọ̀. Join my calling together. Mo ìpè ajé rere àkọ́kọ́. In the first evangelist. Lórí ilẹ̀ májẹ̀mú yìí. In this land of Canada. Tó ṣe apọ́sù. Which is the apọ́sù. Ayọ̀ Babalọla. Ayọ̀ Babalọla. Lórí ajé rere kejì. To the second evangelist. Lòlí Dáfíd Olúlànà Babájídé. Lòlí Dáfíd Olúlànà Babájídé. Lórí ajé rere ìkarùn-ún. To the top of the fifth prophet. Tí ó ṣe oore ọ̀fẹ́. Which is the grace. Jíjẹ bàbá mi wòlí Ẹ̀síkáyà. Which is my father prophet Josiah. Olúbọ̀yì Ọládèjì. Olúbọ̀yì Ọládèjì. Mo sọ ìpè mi papọ̀. Àjọyọ̀ máa kọ́ lè jùlọ. Máa rẹ àkọ́kọ́. May the first. Nínú ìjọ yìí. President of Ọba IB Akinyele. IB Akinyele. Títí dé orí. To the earth. Ààrẹ tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. The present president. Bàbá wa Abraham Akinyele. Our father Abraham Akinyele. Mo sọ pọ̀. Àjọyọ̀ ní jùlọ. Máa pè àwọn ẹni mímọ́. Àlùfáà. Àbá pásítọ̀. Àti wòlíì. Àpọ́fà. Àti ajínrere. Àdé evangelist. Tí wọ́n ti la ìjọ yìí kọjá. Àbá ṣúrìṣà. Tí wọ́n dẹ̀ ti la ilẹ̀ májẹ̀mú yìí yá. Àdé pásítọ̀ lára pẹ́pẹ́. Mo pe wọnú Jésù Olúwa. Àtẹ́yìn náà jí iná lọ. Mo sọ tàṣẹ tàṣẹ. I speak authority to you. Mo sọ ti májẹ̀mú ti májẹ̀mú. I speak with confidence. Mà ní mo ṣe dáná kẹpa rẹ̀. Ma ní mo ṣe ń dání ká pa ìdá. Ní mo ṣe ń dání ká pa ìdá. Wà á yẹ ká ṣe ń dání ká yí ká pa ìdá. Ọlọ́run àwọn akọni o. Ọlọ́run ìfẹ́ orí katapila. Ọlọ́run 1928. Ọlọ́run 1930. Ọlọ́run 1945. Ọlọ́run àkókò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ sàmì àdúrà. Àmì ogun lára. Ó yà para. Ó yà para. This is 3 PM. Angeli bolore mi wa. Angel bring my bed up to. Agogo meta chilu. Angeli bolore mi wa. Bolore mi wa o. Agogo meta chilu. Sókè. Raise your hands up. Ná sókè. Raise it up. Mo sọ tẹ́lẹ̀ sí ọ. I prophesy to you. Àmì ogun ní kòríta àṣeyọrí. Mark of battle at the point of success. Àmì ogun yẹn lana lára ẹ. Mo wí ní ìgbà kẹta. I speak the third time. Àmì ogun ní kòríta àṣeyọrí.